find it hard to start. How long shall we be patient before we reach the promised land? Let's save Nigeria, so Nigeria won't die. Which way Nigeria? Which way? Which way Nigeria? Tell me which way to go. I love my fatherland. Oh yeah. I want to know. Yes, I want to know. Which way Nigeria is heading to. Every little thing that goes wrong, we start to blame the government. We know everything that goes wrong because we are part of the government. Let's save Nigeria, so Nigeria won't die. Which way Nigeria? Which way Nigeria? Tell me which way to go. Which way to go? I love my fatherland. I want to know. Want to know. Which way Nigeria is heading to. Inefficiency and indiscipline is ruining the country now. Corruption here, there, and everywhere. Inflation is soaring high. Let's save Nigeria, so Nigeria won't die. Which way Nigeria? Which way Nigeria? Which way to go? Which way to go? I love my fatherland. Oh, sure, sure. I want to know. Yes, I want to know. Which way Nigeria is heading to. We made mistakes during the oil boom, not knowing that was our doom. Some people now have everything, while many, many have nothing. Let's save Nigeria, so Nigeria will fall. Which way Nigeria? Which way Nigeria? Which way to go? Which way to go? I love my fatherland. Oh yeah. I want to know. Yes, I want to know. Which way Nigeria is heading to. Green revolution is a reality. Let's give it a chance to grow. Let's join our hands to farm the land so we can have enough food to show. Let's save Nigeria, so Nigeria won't die. Which way Nigeria? Which way Nigeria? Which way to go? Way to go. I love my fatherland. Oh sure. I want to know. Yes, I want to know. Which way Nigeria is heading to. Our ambition to be millionaires is running the country down. We all want to be millionaires and to live in the air. Oh, let's save Nigeria, so Nigeria won't die. Which way Nigeria? Which way Nigeria? Which way to go? Which way to go? I love my fatherland. Oh yeah. I want to know. Yes, we want to know. Which way Nigeria? Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò ìbílẹ̀ rédíò online. Akin káàbọ̀, ẹ kú dédé àsìkò ẹ̀yin ará ilé tí ẹ ń gbọ́ wa, tí ẹ sì tún wò wá lórí Facebook. Èmi ọmọ yín, èmi olólùfẹ́ yín, àyànfẹ́ yín, ènìyàn yín, tí a mọ̀ sí Ojásọpẹ́ Olúmídé Mr. Current Affairs, lórí ìbílẹ̀ rédíò online ní ìlú UK. Ibẹ̀ ni mo ti ń bá yín sọ̀rọ̀. Mo ń kí gbogbo yín pé ẹ kú dédé àsìkò yìí o. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò Current Affairs. Yín tẹ́ bá ń wò wá, tẹ́ bá fẹ́ join wa lórí Facebook, ẹ lè lọ sórí Facebook, kẹ́ search fún ìbílẹ̀ rédíò tiwantiwa, ó kẹ́ lọ search fún www.ibileradio.com lórí internet. Ẹ̀yin tẹ́ bá sí lórí Facebook, tàbí kẹ́ download tún ní rédíò lórí apps yín lórí fóònù yín. Ẹ máa gbọ́ wa ńbẹ̀ 24 hours la fi wà ńbẹ̀. Èmi máa ń ṣe program tèmi ní ìbílẹ̀ rédíò ní dédé aago mẹ́fà aago mẹ́rin sí mẹ́fà ìrọ̀lẹ́ ní United Kingdom time. Ní Nigerian time máa ń ṣe ní 5 to 7
ni máa ń ṣe. So gbogbo ẹ̀yin tẹ́ bá ń wò wá ọ̀sẹ̀ẹ̀sẹ̀ ni ẹ máa ń wo program yìí. Mo kọ́ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣọ́ wa lọ, tó jẹ́ ká tún look fresh, tá tún dé lọ́sẹ̀ yìí. Mo dúpẹ́ lọ Ọlọ́run aláwùrábí, Ọlọ́run ọba tó ṣọ́ wa, èyí tó ṣe alpha, èyí tó ṣe omega wa, èyí tó jẹ́ kí gbogbo gbègbè tí ò jẹ́ kán gbé sí ẹ̀kúlé wa, èyí tó jẹ́ ká rìn àrìn fẹsẹ̀ sí, èyí tó jẹ́ ká ní accident, èyí tó jẹ́ kí wọ́n bá wa lọ hospital, èyí tó jẹ́ ká ní òkú ọmọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, èyí tó jẹ́ kí ètò yìí máa tò, èyí tó jẹ́ kí a fi ara wa ṣàwátì, èyí tó jẹ́ ká lè máa ṣe ètò yìí lọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo tún dúpẹ́ lọ́wọ́ àwọn olùléeṣẹ́ ìbílẹ̀ rédíò láti orí CEO wa ìyẹn Ìyá Ìbàdàn Authentic tó ń ṣagbátẹrù, tó ń fún wa láàyè láti máa dún. Ọlọ́run á máa fún wọn lágbára o, orí ọ̀fẹ́ tọ́lọ́run fún wọn wọ́n máa pọ̀ sí ni o, kò ní rẹ̀ wọ́n o, kò dẹ̀ ti ní rẹ̀ iléeṣẹ́ wọn á máa lọ sókè sí. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi ṣàmì ẹ̀, àmì Èdùmàrè. Ìyábọ̀ Adébọ́jẹ̀, ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò láti Amẹ́ríkà. Matthew Sunday Elégbèdé, ẹ̀gbọ́n mi nìyẹn, àwọn tí Elégbèdé láti Abẹ́òkúta nìyẹn. Bàbá mi, ẹ káàbọ̀ sórí ètò. Ìyábọ̀dé Adébọ́jẹ̀ láti Amẹ́ríkà, ẹ ṣé gan, ẹ káàbọ̀ sórí ètò. Lónìí èmi ọmọ yín mo tún dé pẹ̀lú àkọ́tún ètò yìí. Mo dẹ̀ tún kí gbogbo àwọn tó ń ṣe ti ìbílẹ̀ rédíò, àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú ìbílẹ̀ rédíò, àwọn tó wà ní Nàìjíríà, àwọn tó wà ní gbogbo ibi káàkiri tó ń jọ ń ṣiṣẹ́ pẹ̀lú wa, tó jẹ́ pé wọ́n jẹ́ kí àwọn èèyàn máa gbọ́ nípa Tijani Musbau Okunloye. Ẹ ṣé gan, ẹ káàbọ̀ sórí ètò. Mò ń kí gbogbo àwọn èèyàn wa tó jẹ́ àjọ ń ṣiṣẹ́ ní ìbílẹ̀ rédíò tó wà ní Nàìjíríà àti London gbogbo lápapọ̀ pé wọ́n kú gbìyànjú. Ọlọ́run á máa fún wọn lágbára. Ṣẹ̀rí Adéwòye Salami, Ìyábọ̀ Adébọ̀jẹ̀, ẹ kú iṣẹ́ sà, ẹ ṣé mà. Azeez Abiola àfà wa ni ẹ kú ètò sà, àfà ẹ kú iṣẹ́ náà, ẹ kú iṣẹ́ takuntakun náà. Lórí ètò wa Adélọ́ba Adéwálé, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣé gan, ẹ káàbọ̀ sórí ètò. Lórí ètò ta ní lénìí, ká tó lọ sínú ètò lénìí, a máa gbé àwọn nǹkan kan yẹ̀wò. Nǹkan tá máa gbé yẹ̀wò ni ọ̀dọ̀ ètò wa lénìí lórí ọ̀rọ̀ tá ṣekù ní last week níná, so a lè part 2. Òun ni ọ̀rọ̀ security situation in Nigeria, killings by herdsmen àti Boko Haram àti àwọn apani tó ń ṣekú pani tó yẹ pé wọ́n wà káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà. Yàtọ̀ sí Boko Haram náà, yàtọ̀ sí herdsmen, àwọn ẹlòmíì náà wọ́n ń pààyàn káàkiri. Kí ni situation security ní Nàìjíríà? Òun la fẹ́ sọ̀rọ̀ lórí, àti pé àwọn ní Benue ní last 2 weeks a rí pé wọ́n sin òkú àwọn èèyàn púpọ̀ nítorí àwọn herdsmen, àwọn darandaran àti àwọn darandaran tí yẹ pé wọ́n ń ṣekú pa àwọn èèyàn káàkiri yìí. Kí ni nǹkan tá lè ṣe? Kí ni nǹkan tí àwọn olórí-ilẹ̀-èdè Nàìjíríà lè ṣe? Kí ni àwọn nǹkan tó olórí ìlú Nàìjíríà lè ṣe? Kí ni nǹkan táàrẹ lè ṣe? Kí ni nǹkan táwọn gómìnà lè ṣe? Kí ni nǹkan táwọn ọlọ́pàá lè ṣe? Kí ni nǹkan táwọn àmì lè ṣe? Kí ni nǹkan tá lè ṣe? Since engineer Olúwaṣèyí Sanni, ẹ káàbọ̀ sórí ètò. Kí ni nǹkan tá lè ṣe sórí ọ̀rọ̀ tó ń lọ yìí? Nítorí pé àwọn ọmọ Benue tí wọ́n wà káàkiri àgbáyé ní Adeolu Victor Ogunyoye, ẹ káàbọ̀ sórí ètò. God bless you sir. Yeah, thank you very much sir. Pastor mi nìyẹn, àbúrò mi nìyẹn. Alhaji Chief LK Yusuf Bọ́bagúnwà, ẹ ṣé gan, ẹ káàbọ̀ sórí ètò sir. Káàbọ̀ sórí ètò. Now, kí ni nǹkan tí ìmọ̀ràn wo la lè fún àwọn ìjọba wa? Nítorí pé àwọn èèyàn wa láti Benue wọ́n parapọ̀ lánàá káàkiri àgbáyé pẹ̀lú àwọn kọ̀ọ̀kan táwọn náà tí ó dùn wọ́n wípé bí àwọn èèyàn ṣe ń kú ní Benue àti káàkiri Nàìjíríà kò tẹ́ àwọn lọ́rùn, àti pé ìjọba Nàìjíríà pé ó kù díẹ̀ káàtó. Wọ́n ṣèwọ́de káàkiri ìlú London lánàá, wọ́n ṣèwọ́de, wọ́n lọ sí Downing Street, yẹn ní ibi tí ààrẹ orílẹ̀-èdè yìí wà, yẹn Theresa May. Wọ́n lọ fi ẹ̀hónú hàn sí wípé kó ran àwọn lọ́wọ́, kó bá wọn bá ìjọba àpapọ̀ Nàìjíríà sọ̀rọ̀. Wọ́n dẹ̀ tún lọ sí Nigeria High Commission, yẹn ibi tí ó jẹ́ olú ilé iṣẹ́ Nàìjíríà ní ìlú London. Wọ́n lọ bẹ̀, wọ́n lọ fẹ̀hónú hàn, ṣùgbọ́n níbẹ̀ náà èèyàn tó jáde síta tó ṣaṣojú bàbá wa High Commissioner, òun náà sọ̀rọ̀ láti pẹ̀tù sí àwọn èèyàn nínú pé àwọn bá wọn kẹ́dùn.
so gbogbo nǹkan tó ń ṣe lánàá yẹn a fẹ́ kí ẹ̀yin èèyàn wa torí gbogbo ẹ̀ wà online ó wà viral gan a fẹ́ kí ẹ̀yin èèyàn wa kẹ́ bá wa calling kẹ́ bá wa sọ nípa díẹ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà a fẹ́ kẹ́ bá wa sọ kí lẹ̀yin rí sí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kí ló fà á ṣé politics náà ni àbí ẹ̀yìnlẹ́yàmẹ̀yà ni àbí ẹ̀sìn ni àbẹ́sìn ló fà á bí àwọn èèyàn kan jìjàgbara ni kí ni ìjàgbara yẹn wà fún ṣé ìṣẹ́ ló fà á tí ìjàgbara yẹn fi wà ní Àánú Olúwa Awóyẹjọ́ Mustapha káàbọ̀ sórí ètò so kí ni nǹkan tó lè fà á nǹkan tí a fẹ́ gbé yẹ̀wò lénìí nìyẹn because last week yẹn what we are trying to say is the security situation in Nigeria. We have been deliberating on it since last week, and then even last week we didn't see enough people to call in order to Iyabo Toyin K Abejide káàbọ̀ sórí ètò. Now we did not see many people to call in last week, maybe due to one reason to other. We hope that people will call in this week in order to give us some of their views concerning the security situation in Nigeria. You said Sonny Okosun, the musician, is a legend and is late now. Over 20 years ago, he has said it that which way Nigeria? How long are we going to be saying which way Nigeria? How long are we going to be saying what is wrong with Nigeria? How long are we going to be saying every leader is not competent, every leader are not good? How long are we going to be saying that? At least we have now a lot Mbembe, you are welcome. Yeah, how long are we going to be talking about what kind of leader do we need? Although now people have seen it that majority of the Nigerian politicians are not doing well, and then they are saying, okay, they want some new people, new era, new like youth and those people who have not been in politics to come in and join the politics. You can see now that people are clamoring that people should go and get their PVC, that's their voters card, in order to let us vote in good leader this time around. We shouldn't be like those before then that many people don't vote. Like last election, it was only 15 million of Nigerians that voted for the current administration, and then that 15 million is not up to maybe like 10% of Nigeria, you understand, which is not okay. And then according to our latest report now, that many have get their voters card and they are viewing that many people will vote more than the last time, because people cannot sit down again on the wall. People want to join the train now and bring a good governance to Nigeria. We are heading towards another election in 2019. The security situation, who can we bring in to come and make Nigeria a crimeless country? Who can we bring in that will make Nigeria a country that people will call our own country? A country that nobody can just say shit about the country. Nobody can say a country is like Nigeria is a shithole. Who can make the country great again? So that is what we are talking about. Those people that went for the protest yesterday, a lot of them say the reason why they are here is not there, it's not sponsored. Some of them said, like Barrister Akinola, that we've known for long, that he has not been in that kind of protest before, joined the protest yesterday, and the man, we tried to talk to him, and the man is telling us that this one, this situation in this country now, the killings, Duke Akonde, orúkọ ṣàgbáyé káàbọ̀ sórí ètò. So the Barrister Akinola was telling us that the protest was not sponsored, that they just voluntarily go because of the blood shed that has been going on in Nigeria, that they are not happy with the situation. Omolara Idowu, Adetoro Boyega, Boyepe káàbọ̀ sórí ètò. So like that man that is there, I believe that protest is called for, because I too supposed to be there, but due to one reason or the other, but I've been following it up, because I asked who are those protesting. They say people from Benue. If you look at some dresses there, you will see that the way people dress there, the cultural heritage of the Benue
is there, you will know that majority of those people that organize the protests are from Benue, and I think they are the one that is having Funke David the problem. Now nǹkan tá à ń try láti sọ ni pé ààbò Nàìjíríà òun ló jẹ àwọn èèyàn lógún, ìdí tí àwọn èèyàn fi Toríọlá Tèmítọ́pẹ́ Ọmọyẹni ẹ káàbọ̀ sórí ètò. Ààbò Nàìjíríà ó jẹ àwọn èèyàn lógún, ìdí tẹ́ fi rí tí ọ̀pọ̀lọpọ̀ fi ya sí ìlú London lánàá láti wọ́de nìyẹn pé gbogbo bí wọ́n ṣe ń pààyàn nílùú Benue nílùú Nàìjíríà kò tẹ́ àwọn lọ́rùn. Àwọn agbanipa oríṣiríṣi wà tó ń ṣẹlẹ̀ lóríṣiríṣi, àwọn kóòtù oríṣiríṣi wà, àwọn herdsmen wà, àwọn tó ń darandaran wà, àwọn Boko Haram náà wà. Ìjọ́ wo la máa ṣe yìí dà? So àwọn èèyàn wá sọ pé àwọn fẹ́ olórí tó lé pé tó máa jẹ́ ojúṣe ẹ̀, priority ẹ̀ wọ́n ní pé kí ó ṣe ààbò fáwọn èèyàn wa. Àwọn wọ́n ní wọ́n pe àwọn ọlọ́pàá, wọ́n pe president, ẹ̀tọ́ ẹ̀rí táwọn kan tún sọ pé àwọn fẹ́ president kúrò ní orí oyè. Òun la fi ní kẹ́ pè wọlé bóyá nǹkan tó ṣe lánàá, wọ́de tó ṣe lánàá, tó bá mọ̀ ń pa ẹ̀, nǹkan tó bá téèyàn bá lè sọ ń pa ẹ̀, kó jẹ́ ká gbọ́. Michael Akinyemi ẹ káàbọ̀ sórí ètò, George Benson ẹ káàbọ̀ sórí ètò, Abímbọ́lá Mọ́rẹ́níkejì ẹ káàbọ̀ sórí ètò, Àánú Olúwapọ̀ Kazeem Àgánlá Ìrágbèmí ẹ káàbọ̀ sórí ètò, Azeez Abiola ẹ káàbọ̀ sórí ètò, Williams Ọláyínká ẹ káàbọ̀ sórí ètò. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn ní agbo current affairs, ọ̀rọ̀ tó ń lọ èyí tó dẹ̀ le jù nínú ẹ̀ ní Nàìjíríà tó ní àgbọ́dọ̀ má sọ, òun ni ọ̀rọ̀ àwọn darandaran tó ń pààyàn káàkiri. In fact ní Ẹdó, ní àkókò Ẹdó, àwo program kan tó ń sẹ́ǹsì wa, a rí ẹ̀ tó ń gé lọ́wọ́, ó ní tó bá jẹ́ pé òun fi ọwọ́ yẹn tó bá jẹ́ pé òun fi gáìdì orí òun ni wọ́n ti bẹ́ orí òun tán, ṣùgbọ́n ọwọ́ ènìyàn gé, ṣùgbọ́n ènìyàn ó wà láyé torí a rí lọ́sípítù, a dẹ̀ rí gbogbo apá ara ẹ̀ wọ́n ṣe bandage ẹ̀. Àti pé nǹkan kan tún wá ṣẹlẹ̀, wọ́n tún wá sọ pé ní Benue, Olúfẹ́mi Ìjàọlá pastor, good day, I'm on my way to mountain. Ẹ gbàdúrà fún wa bàbá, láṣẹ Èdùmàrè àdúrà yín àgbàsà, ẹ kúṣẹ́ Olúwa. Ní Benue a tún gbọ́ pé wọ́n sọ pé ní Benue wọ́n sọ pé àwọn tó kú náà most of them kò yẹ kán kú nítorí pé wọn ò tọ́jú wọn ni. Tá bá wo ti àkókò Ẹdó yẹn, nítorí pé èèyàn kan ni kíní yẹn ṣẹlẹ̀ sí, ó ti yà mí lẹ́nu pé máa yẹn lè wà láyé toró ń bátù, ifá ó sọ̀rọ̀ fúnra rẹ̀. Wọ́n ti gé ọwọ́ yẹn, wọ́n gé ọwọ́ yẹn, tarí ọwọ́ yẹn, wọ́n dẹ̀ gé ọwọ́ yẹn sílẹ̀ báyìí, kò ṣe rán mọ́. Wọ́n amputate, wọ́n ti gé ọwọ́ yẹn, kò ṣe pé wọ́n amputate. Foley makeover ẹ káàbọ̀ sórí ètò. Jimoh Ọlásùnkànmí Bákàrè ìyá mi ẹ̀rà ẹkú gbogbo ìgbà, ẹ ṣé gan, ẹkú àjọṣe wa ò ní bàjẹ́, ẹ ṣé gan gbogbo ẹ̀yin fans wa ní Ìbílẹ̀ rédíò, a dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa ò ní bàjẹ́ o, ojú ò ní tì wá, gbogbo ẹ̀yin fans wa, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, gbogbo ẹ̀yin tẹ́ Fọlákẹ́ Adésànyà ìyá mi ẹ káàbọ̀ sórí ètò, gbogbo ẹ̀yin tẹ́ ń ra megabyte, tẹ́ ń wò wá, tẹ́ ń lọ tẹ́ ń lo íńtánẹ́ẹ̀tì yín, tẹ́ fi ń wo Jásọpẹ́, tẹ́ fi ń wo Ìbílẹ̀ rédíò. Mo gbàdúrà pé ìsàlẹ̀ àpò yín ò ní gbẹ o, ibi tẹ́ tí mówó náà kò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú òde ní tìyín o, ní ṣàṣetì láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin tẹ́ ń wo Jásọpẹ́, tẹ́ ń wo Ìbílẹ̀ rédíò, ní ṣàṣetì láṣẹ Èdùmàrè. Nígbà tí Nàìjíríà bá máa dá àníwáyàn kankan tí o, gbogbo ìjà tá à ń jà yìí, gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí pé kí Nàìjíríà lè dá, nígbà tó bá dá tán, Elijah Kumoyi ẹ káàbọ̀ sórí ètò, you're welcome. Nígbà tó bá dá tán, níwá èèyàn kankan tí láṣẹ Èdùmàrè, níwá mi ó Jásọpẹ́ tí níwá Ìbàdàn tí níwá Ìbílẹ̀ rédíò tí ó, àjọṣe wa kò ní bàjẹ́. Lórí ọ̀rọ̀ àwọn darandaran yìí ní Benue, wọ́n tún sọ àwọn kọ́kọ́ tó yẹ kí ìjọba tún ṣe ni pé àwọn gbèríko yẹn ló yẹ kí wọ́n fi security sí, kán wà bẹ́ẹ̀ 24/7, nítorí pé a rí pé bẹ́ẹ̀ náà ti ń pa àwọn èèyàn. Wọ́n dẹ̀ ní tí nǹkan bá ti ṣẹlẹ̀ ń bẹ̀ náà, wọn ò ní tètè gbé wọn lọ sí hospital, pé ọ̀pọ̀ Mọ́sọ̀yà Cyril, Bọ́lájí, ó ní my professor sir, ẹ bá wa share, gbogbo ẹ̀yin tẹ́ ń wò ẹjọ́ bá wa share program, ẹ bá wa share fáwọn èèyàn yín, ẹ bá wa share ẹjọ́. Ìbílẹ̀ rédíò online program lẹ́wà yìí, ó Jásọpẹ́ lẹ́ ń bá sọ̀rọ̀, current affairs unit ní section láwà yìí. So ẹjọ́ ẹ bá wa share, ẹ jẹ́ káwọn èèyàn gbọ́. A fẹ́ sọ̀rọ̀ lórí nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ bá wa pè wọlé, ọkẹ́ bá wa kọ sórí ẹ̀rọ yín, ẹ bá kọ sórí fóònù yín nǹkan tẹ́ bá fẹ́ sọ. Tẹ́ ẹ bá lè pè, tẹ́ wà Nàìjíríà lómi wọn máa ń find it difficult láti pè, ẹ lè kọ nǹkan sórí fóònù yín, platform yìí, ẹ kọ nǹkan sórí platform yìí ká lè bá yín kà síta
ṣe gbọ́ abáyín kà síta àwa náà tá bá dẹ̀ ní one or two tí àwọn kan dẹ̀ wà lórí ìlà náà tó yẹ pé tọ́yà expert láti pè tó yẹ pé tẹ bá ní àwọn question kan ìbéèrè kan àbí méjì ẹ lè béèrè tí wọ́n bá ń pè wọlé àbáyín sọ fún wọn wọ́n lè bá wa dáhùn. Cyril my professor sir, Fọlákẹ́ Adésanya, mom David from mom Adésanya, ẹ ṣé gan, ẹ káàbọ̀ mom, okay Adésanya higher in Jesus name, ẹ ṣé gan. So lórí ọ̀rọ̀ Abímbọ́lá Morenikeji, well done my bro, ẹ ṣé gan yá. Lórí ọ̀rọ̀ yẹn ni ẹjọ́ afẹ́kẹ́ pè wọlé, ẹ bá wa share tẹ́ bá máa pè wọlé ẹ pè sórí 07459353799 ìyẹn ní UK bí gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní United Kingdom, Scotland ní o gbogbo ibi tẹ́ bá wà, ẹ̀yin tẹ́ bá dẹ̀ wà ní Nigeria, outside Nigeria, Europe àti America àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Leon Ìwájọmọ, ẹ ṣé gan Títílọlá, ẹ káàbọ̀ sórí ètò, ẹ pè sórí +447459353799 ẹ káàbọ̀ sórí ètò. Program tí à ń ṣe lọ́wọ́ à ń sọ̀rọ̀ lórí ìṣọ̀kan Nàìjíríà, báwo ni ìṣọ̀kan ṣe lè wà nítorí àwọn Boko Haram yìí, àwọn Boko Haram náà wà bẹ́ẹ̀ náà, àwọn X-Men náà wà yìí, àwọn darandaran yìí. Nǹkan tá a rí ni pé 07459 ẹ bá mi pin nọ́mbà yẹn, ẹ bá ń pin nọ́mbà yẹn 07459353799. Nọ́mbà yẹn nìyẹn wà lójú ìran bẹ́ẹ̀ tó bá yẹ pé orí Facebook lẹ́wà ẹ rí, ṣùgbọ́n tẹ́ bá wà lórí Facebook +447459353799. Mo tún fẹ́ fi àsìkò yìí mo fẹ́ fi kí ọmọ wa kan ni kò fólùmẹ̀gbọ́n àbúrò mi tó da Ajia, ẹ káàbọ̀ sórí ètò. Mo fẹ́ fi kí àbúrò wa kan Larry Ẹkúndayọ̀, akẹjẹkù bí òjò ni Larry, ọmọdé ni, ẹlẹ́ṣẹ̀ ni, ó máa ń jà ẹ̀ṣẹ̀ ni, tí gbogbo wa mọ̀ bẹ́ẹ̀ ni mo wò ni, tó yẹ pé ọmọ Nàìjíríà rere ni, kindly treat Kọ́lí Israel, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sórí ètò. Abe Sanusi, àwọn ọ̀rẹ́ mi nìyẹn, káàbọ̀ sórí ètò. Ìyábọ̀ Adébọ̀jẹ̀, ọjọ́ wo ni ogun fẹ́ tán ní Nàìjíríà? Ogun máa tán láṣẹ Èdùmàrè lágbára Ọlọ́run. Ṣẹ́rí tẹ́ bá ń sọ, tabajọ́ ń sọ, ogun máa tán. Bógun ṣe máa tán náà láṣẹ. Tabá fẹ́ wúnú wa wọ̀n, àwọn tó ń fa ọ̀rọ̀ ogun, wọ́n á lè mọ bó ṣe máa ṣe. Nǹkan tó ń fa gbogbo kìíní, wọ́n á lè káwọ́ ẹ̀ bọ́, because gbogbo wọn ti wà expose nísìn. Ẹ wo irú protest tán ṣe lánàá yẹn, ó go viral gan. Mo wà ṣọ́ọ̀pù gbogbo àwọn tó ń ṣe àtàwọn tó ń sponsor wọn ni o, torí a gbọ́ pé àwọn kan sponsor, àtàwọn ọlọ́pàá wọn á jígìrì, àwọn àmì náà á jígìrì, gbogbo àwọn tó wà ní security personnel Nàìjíríà, Kọ́lí Israel, ẹ káàbọ̀, gbogbo àwọn tó wà ní, even Buhari gan fún ààrẹ tó jẹ́ ààrẹ Nàìjíríà, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, òun gan náà fún ààrẹ mi rò pé ó máa sùn, nítorí òun náà ti rí pé àwọn èèyàn bínú gan. Azeez Adénẹ́kàn, ẹ káàbọ̀ sórí ètò. Buhari gan náà rí pé àwọn èèyàn bínú, gbogbo yan rí, kò sí kan tó lè ṣe ọ̀dà nìkan fún àwọn èèyàn, tó bá fún ọlọ́dà àwọn tó ń ṣe kínní àwọn àmìmà, ẹ ṣé gan, God bless you ma. Ìyábọ̀ Adébọ̀jẹ̀, ìyá wa l'Amẹ́ríkà nìyẹn, àwọn ọ̀rẹ́ wa ní ìbílẹ̀ rédíò ni àwọn èèyàn wa tipẹ́tipẹ́ nìyẹn, ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣé gan mọ́ mi. Now nǹkan tá à ń tà láti sọ nìyẹn. Now Ọlọ́run á fún wa ṣe, ẹjọ́ ẹ bá wa pè sórí ètò yìí. Báwo ni ìyá wa béèrè pé ọjọ́ wo lógun máa tán, ọjọ́ wo lógun fẹ́ tán Nàìjíríà? Ẹjọ́ ẹ bá wa sọ, ẹni tó bá mọjọ́ tó gun máa tán Nàìjíríà kó jọ kó bá wa sọ, because àwọn náà fẹ́ kó gun tán. Kí lógun lè fi tán? Kí ni wàhálà? Kí ni ìyà, ìṣẹ́, ìjà ojoojúmọ́, panipani, gbogbo àwọn tó dẹ̀ ń pa yìí, gbogbo àwọn tí ò lówó lọ́wọ́, ọlá univ ẹ káàbọ̀ sórí ètò, gbogbo àwọn tó ń pa yìí, gbogbo àwọn tó ò lówó lọ́wọ́, gbogbo àwọn tí yà ń jẹlẹ̀ tó ń pa yìí, tó ń lè rówó ra oògùn, àwọn tó tẹ̀ sí kì í gan àmọ́ bóyá wọ́n treat wọn gan àti ẹ̀gbọ́n pa, àwọn ẹlòmíì tó yẹ pé wọ́n farapa tó wà lọ́sípítù ṣì wà rẹpẹtẹ o, àwọn tó pa ọ̀tọ̀, àmọ́ kan tó ṣẹlẹ̀ sáwọn ẹbí àwọn tó pa, àmọ́ kan tó ṣẹlẹ̀. Kí ni ìjọba, ètò owó níjọba ń ṣe? Ìjọba promise lóòótọ́, wọ́n náà wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà, àwọn ń ṣe lé, àwọn ṣe tọ̀hún. Ẹjọ́ níjọba ọ̀tọ̀, a fẹ́ kí ìjọba ṣe gbogbo nǹkan kó rọ̀ àwọn èèyàn lọ́rùn, kí ìjọba rọ̀, tíjọba bá ṣe gbogbo ẹ̀tọ́ ẹ̀, at least àwọn èèyàn á ṣe rí gbogbo àwọn tó pààyàn náà. Mo wà sure pé something leads to it, nǹkan kan ló fa kinní yìí tí gbogbo ẹ̀ fi hit báyìí. a máa sọ pé wọ́n hit nǹkan, that is pé kán mú nǹkan kán báwo la lè pé kán mú nǹkan kán gbé, kán fi làkàlàkà. Òun nìkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà yìí. And then pẹ̀lẹ́kùtù òun ló móbì jáde ní
ní àpò àbí báwọn náà yẹn pé so tí ìjọba àpapọ̀ bá lè jáde wá fún ara wọn kán jáde kán pẹ̀tù sáwọn pípù inú directly a mọ̀ pé tó bá ráwọn olórí wa tó bá wá bá wọn ẹ wo gbà tí àwọn tí IPOB náà ṣẹlẹ̀ yẹn táwọn olórí wa bá jáde lọ bá wọn directly pé àmọ́ ládùúgbò náà tí wàhálà bá ṣẹlẹ̀ táwọn boys bá ra àwọn olórí wọn máa calm down bàbá ẹ̀yin nìyẹn bàbá lè ṣe ká má torí yín nǹkan tó yẹ káwọn olórí wa ṣe nìyẹn pẹ̀lẹ́kùtù ni wọ́n lè ṣe tíjọba bá fún ààrẹ bá jáde kó lọ kákàkiri sí gbogbo ìgbèríko yẹn kó lọ bá wọn kó lọ pè wọn kó ní ẹ wò máa fọwọ́ mẹ́wàá pé ẹ wò gbà tí Yar'Adua náà wà bẹ́ẹ̀ ó pè wọ́n ó fà wọ́n mọ́ra ni ó ní ẹjọ́ ẹ má ṣe mọ́ ó dẹ̀ fún wọn ní nǹkan tẹ́ bá dẹ̀ tún wá nǹkan tí a tún rí ni pé ó kù díẹ̀ mo fẹ́ mọ́ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan ẹ má bínú ẹ̀yin èèyàn mi ní Nàìjíríà àwọn ìjọba wa náà wọ́n máa ń kù díẹ̀ káàtó ọmọ wa kan wà tó ń jà fún Nàìjíríà despite pé ìlú yìí ló ń gbé ó ń jà fún Nàìjíríà lójoojúmọ́ láàárọ̀ lọ́sàn-án lálẹ́ ó ń jà aláti tì lẹ́yìn ṣẹ́rí àwọn ọmọ Nàìjíríà tó bá ti ń ẹ̀wọ̀n àwọn ọmọ kan náà wà ní Amẹ́ríkà láìpẹ́ ìfúnra wọn náà qualify fún Olympic game kan àwọn ọmọbìnrin 3 fúnra wọn náà kọlu irú àwọn bẹ́ẹ̀ yóò yẹ ká gbé wọn lárugẹ gbogbo àwọn ará Nàìjíríà wà yàn ní kọ̀ọ̀kan ó yẹ ká pè wọ́n ká gbé wọn lárugẹ nǹkan tá a bá lè ṣe fún wọn ẹ jẹ́ ká ṣe fún wọn láti ràn wọ́n lọ́wọ́ nítorí kókó wa náà ń gbé ṣẹ́rí Larry Ekundayọ̀ ó jẹ́ ẹlẹ́ṣẹ̀ nígbà kan ó ti jàrí fún Commonwealth ní Nàìjíríà ó ti jà fún Nàìjíríà dáadáa ó dẹ̀ insist pé Nàìjíríà ló máa jà fún ẹjọ́ ẹ̀yin èèyàn mi Larry Ekundayọ̀ yìí ọmọ wa ni ó wà ní London bá ó máa jà ẹjọ́ ẹ bá wa gbárùkù tì ẹjọ́ ẹ bá wa gbárùkù tì ẹni tó bá mọ̀ ẹni tó bá mọ̀ àwọn tó mọ̀ ẹ bá wa gbárùkù tì ẹjọ́ nítorí Ọlọ́run Larry Ekundayọ̀ a fẹ́ kí ìlú yìí kó wa ìjákì Larry Ekundayọ̀ mọ́ Nàìjíríà lọ́wọ́ afẹ́ because ìlú ìbá ti hijack Larry mọ́ Nàìjíríà lọ́wọ́ tó bá ti bẹ̀rẹ̀ sí ní jà fún ìlú ìṣe ìgbà yẹn lè máa gbọ́ pé òun ló win l'Amẹ́ríkà. Salam alaikum. ìbílẹ̀ rédíò ó já sọ pé ló ń sọ̀rọ̀ Alfa Azeez ẹ káàbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ni ẹ pé ètò sà. àwa ni ẹ sà. Ọlọ́run ti jẹ́ kó ní wá fún. àmì sà. Àṣẹ rí gbogbo àwọn nǹkan tí ẹ̀ ń ṣàlàyé pé ètò ti máa ń bẹ̀. ok sà. Thank God wà Nàìjíríà. Tí àwọn ìjọba wa dẹ̀ ń gbọ́n nǹkan tó ṣẹlẹ̀. Lónìí ti ní pé ẹtí ìgbà níbẹ̀ ni pé àwọn ìjọba wa mọ solution fún nǹkan tó ṣe wá but wọn ní fún. Because àwọn náà ń jáde ibi tó tẹ́yìn wà yẹn wọ́n wá sí wọn ni mo ṣe rí. Wọ́n wá sí Egypt wọ́n ni mo ṣe rí. Wọ́n wá sí America wọ́n ni mo ṣe rí. Wọ́n ní companies wọ́n ní níbi. Bẹ́ẹ̀ gbọ́ mi sà. Mò ń gbọ́ yín mà. Mò ń gbọ́ yín sà. Èmi máa ń mú ìmọ̀ràn tó wá pé tó bá jẹ́ pé agbára ọ̀ka ni ó yẹ kó lọ wúrú àwọn ẹ̀kọ́ ti ní pẹ́ẹ́pẹ́ẹ́ ju Nàìjíríà tẹ́lẹ̀ ń gbà kárí bẹ́ẹ̀ ti wà òkè nísìn níbi Ghana gẹ́gẹ́ bí àwọn onípàkọ́ kan pé ọ̀nà ìrànwọ́ yẹn gbé tí wọ́n gbà tí wọ́n fi wà òkè padà. Because tí a bá fẹ́ ṣe nǹkan gbà míì tí agbára yẹn bá ga tí èèyàn wọ́n fẹ́ ti ṣe wíwẹ̀ láti succeed ó lè gbé ọmọ kékeré ń gbà mí ká má wòye pé Ghana ò tó wa àwọn orílẹ̀-èdè ní ẹ̀ ò tó wa àwọn náà ní same problem ní Nàìjíríà náà ìpínlẹ̀ tó bá jọ pé wọ́n ní ọ̀nà tó àwọn ìpàdé Nàìjíríà giant of Africa bá ń gbéra wa wọ́n jọra wọn lójú wọn bá ẹni bọ́ọ̀dù wọn ní ṣe wọn ẹni tí ó ṣe tó ṣe. bẹ́ẹ̀ni wọn ò ní ṣe wọn ní. wọ́n ní economic recession. bẹ́ẹ̀ni. within 1 or 2 years economic meltdown wọ́n dẹ̀ rí kí ní ẹ̀ ṣe.